lọ bá wọn mẹ́ ṣó ya wèrè ni. Ìwọ gan ya wèrè. Ṣó lè dàrú. Orí ìwọ gan dàrú. Mo ti mọ̀ pé tó o bá ya wèrè mi ò ní máa sọ̀rọ̀ kó máa dá padà fún mi. Gbà mí wọ́n bẹ́ẹ̀ sọ inú ilé tèmi ni. Ilé mi ló wá yìí. Bẹ́ẹ̀ni inú ilé ni mo wá kí ló fẹ́ fi mí ṣe. Ok. Ọmọ ẹ tí mo bí fún ẹ mo mú wá sílé bàbá ẹ ni. O bí ọmọ fún èmi. Nígbà wo sí gbà wo. Ò rántí mọ́ o ti gbàgbé. Mo lórí burúkú yẹn tó bá bà ilé mi jẹ́ Ọlọ́run á bà yìí. Ilé ẹ̀ máa bàjẹ́ kò sígbà tí ilé ò ní bàjẹ́ tó rọmọ yìí ń bọ̀ nílé. Kò sí ọmọ yìí ń bọ̀ nílé. Inú ilé wo. Bẹ́ẹ̀ ni inú ilé yìí. O ní àǹfààní láti máa bá mi sọ eléyìí tó bá mi sọ nítorí ọmọ tó wà wájú ẹ ni. Torí mi ò fẹ́ lù ẹ́ lójú ọmọ tó wà mí. Máa lù ẹ́ bàjẹ́. Wà á náà ta ni. O fẹ́ bàjẹ́. Ọ̀nà bẹ́ẹ̀ mò ń bẹ̀ ṣeré ni. Èmi kò ráyè títí ẹ bí kì í ṣe gentle girl tó ráìdì ń gbà yẹn máa o tó bá bá mi try náà ṣe máa bá yí ẹ jẹ ni. Wàá bá yé tèmi jẹ. Gbogbo social media máa dàrú torí títí ẹ máa bá kárí ẹ̀jẹ̀ I will ruin you. Èmi náà bá yí ẹ jẹ àti wọ àtàwọn ẹbí ẹ gbogbo yín ni máa bá yí ẹ jẹ. Kí lèmi ní tí mo fẹ́ lù. Ní nǹkan méjì tẹ máa ń sọ náà tẹ bá ti ní celebrity máa bá yí ẹ jẹ máa sọ fún social media. Sábì sórí igbá kì í sáì sórí igbá. Jẹ́ kájọ sára wa sórí igbá. Ó dáa. Àjọ máa fò kìkì kó kìkì ni. Bẹ́ẹ̀ni, a máa fi kó kìkì ni. Sábì sórí igbá kì í sáì sórí igbá. Àjọ máa sára wa sórí igbá. Kí ló dé tó ṣe bí ọmọ àtàṣọ gbà àbúrò ẹja àbọ̀ ṣẹlẹ̀. Àmọ́ tí ẹni mo mú wá fún ẹjọ́. Listen, wọ́n bí ní nǹkan méjì dùn yẹn lọ báyé mi jẹ́ kí báyé ẹ jẹ́. Kò sí nǹkan tẹ́mi fẹ́ lù sọ. Ohun tí èmi náà lè lùsù wa. Kò sí tí èmi náà máa lùsù. Púpọ̀ wà tó fẹ́ lù. Kò sí tí màá lù. Ayé bàjẹ́ nìyẹn kárí ẹ̀ lọ nìyẹn. Wọ́n máa kúrò lẹ́ fún ẹ. Bẹ́ẹ̀ni, mo ti gbọ́. Jáde síta. Mi jáde. Mo fẹ́ plan báyé ẹ̀ ṣe máa bàjẹ́. Jáde síta. Mi ò jáde. Ilé bàbá ọmọ mi ni mo wà. Máa pa síbi, máa ṣẹ́ síbi. Ẹ wá wọ́ mi, bá mi kó pamọ́ ẹ. Máa pa síbi, Bá mi kó pamọ́ ẹ. bọ́ síta bó ṣe sọ yẹn. Wá wọ́ mi fẹ́. Bọ́ síta. Wá wọ́ mi. Máa pa síbi èmi mo sọ bẹ́ẹ̀ Ó fún ẹ. máa pa mí, ó ṣe máa pa mí gbà. Ṣọ́bẹ̀. Jáde, orí ẹ dàrú. Olórí burúkú ọlọ́dẹ Wọ́n orí. ti bọ́ láàrin mi àti ẹ o. Kò dé ní tọ́. Wà á rọ́wọ́ mi. Look at your father very well. This is your father. Mo padà bọ̀ ṣùgbọ́n mo lọ plan fún ẹ. Mo lọ plan fún ẹ. Olórí burúkú. Lórí burúkú ni ìwọ náà àtàwọn tó bí ẹ. Ọlọ́mọrí ẹsẹ̀ lẹ. Ọ̀dẹ̀. Kò ní dá fáwọn tó ní ẹ kò ní yàwó tó ní ẹ wèrè. What? Wèrè yẹn dà. Wèrè yẹn dà. Bọ́sibí. Ó jọlá pé mi ò ń fi ọwọ́ kan obìnrin. Ó jọlá pé mi ò ń ná obìnrin. Ó jọlá pé mi ò ń ná obìnrin. Báwo ló ṣe wọlé? Òun ló lóhun mi ò ń ná obìnrin. Báwo ló ṣe wọlé ni mo sọ bá wo?